alága ìjọba ìbílẹ̀ Òrèlópé tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyún ìlú Ìgbòho tó wà lábẹ́ Honorable Jacob Olúwọlé. Bàbá náà mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá èyí tó gba orí ẹ̀rọ ayélujára kan. Bẹ́ẹ̀ ni ó ti jẹ́ kó di mọ̀ pé kí gbogbo àwọn èèyàn ká má ṣe máa gba gbogbo ohun tó bá ń rí lórí ẹ̀rọ ayélujára gbọ́. Ó ní ọ̀pọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ inú ti kún orí ẹ̀rọ ayélujára báyìí, àti wípé gbogbo nǹkan tí wọ́n ń gbé kiri nípa ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìgbòho tóun jẹ́ ẹni tí ó ń darí ẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀, ẹni kò sí òótọ́ nínú ẹ̀ o, yàtọ̀ sí nǹkan tí àwọn èèyàn tó ń gbé kiri orí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ kí ni Honorable Jacob Olúwọlé kí ló ń sọ ọ̀rọ̀ nípa ẹ̀ sí? Kí ni nǹkan tó sì ṣẹlẹ̀ ní ìlú Ìgbòho tí ó ti di gbajúmọ̀ ìlú báyìí nítorí pé akọni ọmọ kan jáde ń bẹ̀, ìyẹn gbajúgbajà jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí ó gbajúmọ̀ sí Sunday Ìgbòho. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ẹni Sunday Ìgbòho ló gbéra kúrò ní ilé ẹ̀ lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kan náà. Ó di ìlú Ìgbòho tó jẹ́ ìlú abínibí ẹ̀, níṣe ló sì gba ààfin kábíyèsí ọ̀nà oníbodè ti ìlú Ìgbòho, ni ló gba ààfin kábíyèsí lọ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní ìlú Ìgbòho lọ́sẹ̀ bíi méjì sẹ́yìn tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì tí wọ́n jí àwọn èèyàn gbé tí wọ́n pa wọ́n, tó sì tó jẹ́ pé àwọn kan wà lákàtà wọn nínú igbó èyí tí wọ́n ti yọ̀ǹda sílẹ̀. Ilé ìlú mà bí Sunday Ìgbòho nínú wípé bí wọn ò bá tiẹ̀ bẹ̀rù nǹkan kan ṣé wọ́n bẹ̀rù òun ni. Wọ́n rí bóun ṣe ń gbógun ti gbogbo àwọn apààyàn káàkiri ilẹ̀ Yorùbá, ó ní ṣe ìlú tó wá jẹ́ ìlú òun ìníwọ̀n yóò wá wọ̀. Eléyìí ló jẹ́ kí Sunday Ìgbòho gbéra kó sì pe àwọn olórí àwọn Fúlàní tó wà ní ìlú Ìgbòho láti bá wọn ṣe ìpàdé níbi tó ti ṣe ìkìlọ̀ pẹ̀lú ìpinnu fún wọn yìí pé òun fún wọn ní wákàtí méjì péré kí wọ́n fi lọ yọ̀ǹda gbogbo àwọn tó sì wà lákàtà àwọn báńdíìtì. Ó ní òun mọ̀ pé àwọn kọ́ lójú àwọn gbé, ṣùgbọ́n gbogbo àwọn tó ń jí àwọn èèyàn náà gbé àwọn ni wọ́n mọ̀ o, wọ́n mọ̀ bí tán wà nínú igbó, ọmọ wọn náà sì náà jẹ́. Ó ní ká lọ ti lọ bára wọn sọ̀rọ̀ bí tán ti ń gbọ́. Ọjọ́ tí wọ́n bá tó dán irú ẹ̀ wò ní ìlú Ìgbòho, ó ní òun yóò fi ìdí tí òun fi ń jẹ Ìgbòho ṣàwọn. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mọ̀ wípé bí wákàtí méjì bá kọjá tí wọn yóò fi àwọn tó jí gbé sílẹ̀ lọ́dọ̀ àwọn báńdíìtì náà, òun yóò fi ẹ̀mọ̀ hàn wọ́n. Ṣá o lẹ́yìn wákàtí méjì náà níṣe ni ariwo máa gba orí ẹ̀rọ ayélujára wípé wọ́n ti fi gbogbo àwọn tí wọ́n jí ní ìlú Ìgbòho wọ́n ti fi wọ́n sílẹ̀ lẹ́yìn tí Sunday Ìgbòho tó lọ ṣe ìkìlọ̀ fáwọn olórí Fúlàní yìí. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa fi ń kan sára sí Sunday Ìgbòho tẹ́sí ń sọ pé ìṣẹ̀lẹ̀ ti fi hàn pé àwọn olórí àwọn Fúlàní wọ́n mọ̀ sí gbogbo àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ Honorable Jacob Olúwọlé tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Òrèlópé, ó ní irọ́ ni wọ́n ń pa o, kò sẹ́nì kankan tí àwọn báńdíìtì náà tú sílẹ̀ lẹ́yìn tí Ìgbòho halẹ̀. Ó ní lẹ́yìn wákàtí rẹpẹtẹ tí Ìgbòho ti halẹ̀, àwọn èèyàn náà ò ṣe nǹkan kan, wọn sì tí ì fi ẹnikẹ́ni sílẹ̀ di àsìkò tí òun fi àtẹ̀jáde síta.